Paraida, Inda, Inda, ceremony, Inda. Sorry, Inle, understanding, Nkantonson, Nitori, be, spirit in me, ko acceptation re. Spirit in me, acceptation re. Orongi, yes, orongi ni mon sofo. Ah, ni suru gen bosu to. Tori wipe, okore en siti yon yu. Ofe lo man, ritalye san pada. Ah, kole waki be, kole waki be o. Ko le wa ki be tori bi pe okunrin loko re obirin si ni wo ah o bi mi pe kini ya to wa laarin okunrin atobirin je so to wa nbe fun in fi oko re in fi we nosu omo ti n pe nosu nosu to wa lara kini epo ti mo tepo delivery ni mo se yo mo wonu tank orisirisi yo mo wonu tank orisirisi yo mo deliver yo mo deliver sugbon iwo obirin mo fi owe tank tank ni wo tori bi pe obirin ni carrier obirin ni carrier obirin ni container ninu obirin ni next generation ti information lati jo to ti ri pe nosu bi ma wo nu orisirisi tank ti o ma deliver ti deliver so o gbo wi pe nosu accident o gbo wi pe nosu o wa wounded abi iwo o gbo wi pe nosu o pe boya o wa fara pa nbi kan abi pe boya nkan kan wa se nosu bi ma wole yo deliver yo si bota sugbon so ori tank ti o ba ro iro ku o sinu yo si se kise nitori wi pe kini so ori tan ba ro iro ku o sinu tank moto ise re yo affect engine moto yo affect gbogbo part ara moto koda gan o le se de bi wi pe moto le break down common le lo bi kankan mo e to tun mo si wi pe to ba pollute ibi ti o ye ko pollution yo da yin ajo re ku je so fun o mo se competition pelu oko re tori pe ibi ti eledo mo tin formation ni bi ti ayan mo nfori la koja ki se ibi teyin le lo ni loya te ba ro nkan to wa ko ni ted sibe pollution resort ni o mu jade idinu loni to je pe fi rori sirisi omo nti won mo wuwa won fe gbo ti baba won fe gbo ti ye wa mo wondering pe ibo lomo ti wa ko fi wajo baba ko fi wajo iya re e mo wonder pe ibo lo ti riru omo be tori wi pe ibi ti omo un to ti formation o ti wa polluted ni se won ti ri igi buruku to se sorere ri igi buruku o le se sorere to ba fe ki nkan rere ko ti nasareti ibe n jade afi ko mo pollution be ko lo ni mimo ko lo bo ti to ko lo bo ti ye ko mo pollution be tori pe to ba pollution be nkan ti o po lekun leyin wo la o lo ma production fun iro ki se pe mo justification awon okunrin pe won le mo se pa saga abi kan mo sagbere idajo won na bo o leyin to ba ko ti o ba jawo sugbon ti mo so fun wa ni pe mo bojo ola re je mo ba yi awon omo re je mo se nkan to je pe leyin wo ola omije kokoro ni o mu jade loju re ranti o ti bibeli so fun wa ninu iwe Rome ori kejila ese iketa logun Romans chapter 12 verse 17 o ni e ma se fi buburu san buburu sugbon e fi rere se buburu ninu ki wo mo gbadura ko si mo woju Olorun Olorun le yi oko re pada mo pollution ibi ti next generation ti o gba jade wa komo ba mi kun dani God bless you.